ìfẹ́ mímọ́ ti bàbá ti dàpọ̀ ẹ̀mí mímọ́ kó bà lé yín, kó bà lé wa. Ọlọ́run aláàánú jùlọ, ọba tó pọ̀ ní orí ọ̀fẹ́, Ọlọ́run má jẹ̀mú ìjọ mímọ́. Bí ẹ ti kà wá yẹ láti fi ayọ̀ wọlé, ajó tá a sì yọ̀ níwájú yín. Jẹ́ gbogbo ogun tẹ́ ti ṣẹ́ nínú ayé orí kọ̀ọ̀kan, ogun náà má jẹ́ ó gbérí mọ́. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí nínú ayé orí kọ̀ọ̀kan lọ́kùnrin àtobìnrin, lọ́mọdé àti àgbà, jẹ́ kó já sí ayọ̀. Ìrìn àjò oṣù yìí lórúkọ Jésù jẹ́ kó já sí ayọ̀. Òní àdábọ̀ nǹkan ó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Gbogbo àwọn àbárere tá a bá dá, Olúwa fẹsẹ̀ múlẹ̀. Ọlọ́run ìjọ mímọ́, ọmọ ẹlẹ́ran ni wá, má jà jẹgun. Ọmọ aláṣọ ni wá, má jà wàkísà. Ọmọ olóúnjẹ ni wá, má jà pébi sùn. Má jẹ́ kí iṣẹ́ àwọn ọmọ rẹ̀ dìṣẹ́. Irú iṣẹ́ yìí ò ní dojú ìjà kọ yín. Bàbá, ọ̀rọ̀ ilẹ̀ ibi tí wọ́n ti ń ṣiṣẹ́, àdúgbò tí wọ́n ń gbé, Olúwa gbà lé wọn lọ́wọ́. Gbogbo alágbára tó dúró pò fẹ́ dènà ire, bá mi ṣe mọ́ṣẹ́. Ayọ̀ wa nínú ìjọ yìí má jẹ́ kó lópin o. Fàdúrà ìṣe gbígbà. Ẹ ò ní délé bẹ́kún. Ẹ ò ní délé kú. Agbára tí wọ́n fi ń gba ògo lójú oorun, Olúwa kó fi náà dá padà. Olúwa fogun ọ̀run pàdé ogun ayé wa. Kójú àdúrà má tì wá. Ní ti orílẹ̀-èdè Nàìjíríà, ó mà dọ́wọ́ rẹ o. Inú òmìnira rẹ tá a wà yìí, gbogbo àwọn alágbára tó ń fara ní wá lórílẹ̀-èdè yìí, Olúwa fa ìjọba wọn ya. Wá ràn wá lọ́wọ́, wá ṣàánú fún wa, ká má sì ọ̀ṣẹ̀ sí. Jésù Olúwa wa. Ọlọ́run jà ọ̀tá ló tó gbé lọ́wọ́ ojú rẹ̀ ó Jésù. Ìwọ ta ni àti ta ni? Ìwọ ta ni àti ta ni? Níwájú ta ni? Jagunjagun ìgbà gbogbo.